Praise the Lord. Praise Master Jesus. It's time for offering. Let someone dip his hand into his pocket and bring out something tangible for your God. Hallelujah. Amen. Why are you running? Amen. Amen. Ẹ sọ̀rọ̀ sókè mi ò gbowó inside mẹ́. Amen. O ti dàsí kúọ́rẹ́sì ẹ̀ lè sọ̀rọ̀ sókè mọ̀. Amen. Ìyá síkírù. Amen. Alleluia. Ó yàtọ̀ ó bu àpò ẹ̀ kó mú ọ̀rẹ́ ńlá, ọ̀rẹ́ tó sanra, ọ̀rẹ́ tí ó jà létí, ọ̀rẹ́ tó ṣáfráfrá. Ẹ mú jáde fún Ọlọ́run. Ẹ̀yin akọrin. Fún wa lórí ọpẹ́. Alleluia. Budosa, budosa, oh. You are my budosa, oh. We make a budosa, oh. Jesus, you are my budosa, oh. Ocean divide, budosa, oh. You are my budosa, oh. Destiny change, budosa. Jesus, you are my budosa. Hey, ya, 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 ya. Ewu yon da, da pada. Ewu yon da. Owó yóò dá padà hù ẹ̀wù náà sí tẹ́nẹ̀ẹ́ra níwájú ọlọ́run ṣe ilé ó tó ọmọ ẹ̀ra biskit ẹ jẹ́ kí àwọn èèyàn ká máa mọ rírì ọlọ́run. Pastor Dowu ní last week tower ní America èlò olóyìnbó yẹn wá dá àsọfìn $30,000 ẹgbẹ́ sáà God bless you sir ẹ ti gbàgbé $30,000 ló wá dá ẹwà ń bọ̀ pẹ̀lú tẹ́nẹ̀ẹ́ra ẹjọ́. Mo fi ọlọ́run bẹ̀ yín ni. Mo fi ọlọ́run bẹ̀ ẹjọ́. Ẹjọ́ ẹgbà owó yín ẹ lọ́ fẹ́ra tí ọmọ yín ẹjọ́. Ẹ ṣe God bless you. Aha. Budosa, budosa, the shent of days. Some trust in their horses, others trust in their chariots. But I trust in you, Jehovah. What can be redeemed? Make sure you like, comment, and share this video. And please subscribe. Thank you.